Happy birthday to you, Moinrayo. Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run ńlá ẹ̀. Òjìrí wàhálà òjìrí dààmú bàtà ọ̀fọ̀ pọ̀ ní bọ́sẹ̀nù ẹnu ẹ̀. Happy birthday to you. Ọlọ́jọ́ ìbí mo ti ráyọ̀ ọmọ làbà kẹ́. Ọlọ́jọ́ ìbí àyájọ́ ọjọ́ bí rẹ̀ lè ní jẹ́ o. Ọlọ́jọ́ ìbí òní fọ́tọ̀ pé tàbí ọ̀nà. Ọlọ́jọ́ ìbí òní ilẹ̀ ọlọ́jọ́ ìbí òní o. Ọlọ́jọ́ ìbí òní omobolanle. Ọlọ́jọ́ ìbí òní today little birthday. Ọlọ́jọ́ ìbí òní mo ti ráyọ̀ ọmọ làbà kẹ́. Ọlọ́jọ́ ìbí aláṣẹ fi ráyọ̀ mò ń ké sí. Ọlọ́jọ́ ìbí òní ṣe bí òkè òṣà nílé. Ọlọ́jọ́ ìbí òní ọmọ lọ́gbìn àjàká o. Ọlọ́jọ́ ìbí òní ló máa pátákà lè dùn. Ọlọ́jọ́ ìbí òní ló bá rójòjò yìí. Ọlọ́jọ́ ìbí òní ọmọdé lé kejì kejì. Ọlọ́jọ́ ìbí òní èrì bí tí rí bẹ̀tì. Ọlọ́jọ́ ìbí òní ojú ìbò làlú níjà. Ọlọ́jọ́ ìbí òní ẹ wálé ẹ wálé. Ìfẹ́yìn lọmọ Ìkìrìkù ọmọ àlọ́rọ̀ òyìnbó. Mo ti ráyọ̀ ọmọ ewékewé lẹ́ràn jẹ́ sanra. Ẹ̀yin bá lọ máa fọwọ́ mòrò ó. Ẹ̀yin lọ máa fọwọ́ mòrò ó tó fi lóbìnrin lọ. Wà túbọ̀ dàgbà dògbò láyọ̀ wà ní fọdún lẹ́yìn ṣàṣemọ́dún tó mú yìí ọdún rẹ̀ lọ́kùnrin. Ọdún yìí á sọ ọ́ sí rere o. Á sọ ẹ́ sí rere. Ọdún ayọ̀ ọdún rere gan ni. Á sọ ẹ́ sí rere. Ire á fi ilé rẹ̀ ṣe gbùgbé dọ́dún. Á sọ ẹ́ sí rere. Wà pé o kò padà sí tó dájú. Á sọ ẹ́ sí rere. Aláṣẹ fi ráyọ̀ ló ń gbọ́ mi o. Á sọ ẹ́ sí rere. Ó kọ̀ṣọ̀ pọ̀lọpọ̀ tó láyé sẹ́. Á sọ ẹ́ sí rere. Ire lọ́tún ló sì ajẹ́ tirẹ̀ ni. Á sọ ẹ́ sí rere. Ìgbà ọdún kan mà ní. Á sọ ẹ́ sí rere. Lókè lówó máa lọ dọ́dún. Á sọ ẹ́ sí rere. Ọdún tó mú ọdún ayọ̀ rẹ̀ máa ní. Á sọ ẹ́ sí rere.